yóò ṣe bó ṣe wí o, yóò ṣe bó ṣe wí. Ìgbòho Òòṣà yóò ṣe bó ṣe wí, yóò ṣe bó ṣe wí o, yóò ṣe bó ṣe wí. Ìgbòho Òòṣà yóò ṣe bó ṣe wí. Hello guys, welcome to Gist Media TV. If you're watching this channel for the first time, kindly click the subscribe button to subscribe and also click the notification bell to get notified anytime we drop a new video. So a kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé pé ẹ káàbọ̀ sórí ètò lénìí. So ibi tí ẹ̀ ń wò tí èrò pọ̀ yẹn, ibẹ̀ yẹn náà ń pè ní Ìgangan, ìlú Ìgangan lẹ́ ń wò yẹn. Gẹ́gẹ́ bí ìlérí tí olóyè Sunday Igboho ṣe lọ́jọ́ Jímọ̀ tó kọjá wípé gbogbo àwọn Fúlàní pátá ní ìlú Ìgangan wọ́n gbọ́dọ̀ kúrò níbẹ̀, àwọn ò fẹ́ rẹ́nì kankan níbẹ̀ mọ́ torí pé kí ni wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n jọmọ gbé, wọ́n ń gbowó lọ́wọ́ àgbàlagbà, wọ́n ń gbowó lọ́wọ́ ọmọdé, wọ́n ń járúgbó gbé, wọ́n ń jọ̀dọ̀ gbé tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Popular Yoruba activist Sunday Adeyemo, popularly known as Igboho, has arrived in Igangan, Ibarapa North local government area of Oyo State. Residents of the town received Sunday Igboho today with hundreds of youths at the Igangan town hall. While addressing the youth and other supporters, he said, "What is happening will not be limited to this place. We will drive out Fulani from entire Yoruba land. They want to be killing us. We will not accept this." Ẹ ṣé gan olóyè Sunday Igboho, akọni èèyàn lólóyè Sunday Igboho, ògùn bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lólóyè Sunday Igboho. Gbogbo wa la rí bí èrò ṣe pọ̀ níbi fídíò yìí, tọmọdé tú jáde tágbàlagbà tú jáde láti wá fi hàn láti dúró ti olóyè Sunday Igboho. Wọ́n jẹ́ kó yé wa pé ìjà yìí kìí ṣèjà ẹnìkan, kìí ṣèjà Sunday Igboho nìkan, ìjà gbogbo wa ni, ìjà gbogbo ọmọ Yorùbá ni. Torí pé kí ni Fúlàní ò lẹ́tọ̀ọ́ láti pa àwọn ìyá wa, Fúlàní ò lẹ́tọ̀ọ́ láti pa àwọn bàbá wa, Fúlàní ò lẹ́tọ̀ọ́ láti pa àwọn ọmọ wa. Kí ló wá dé nílẹ̀ bàbá wa tí Fúlàní fẹ́ máa pa wá? One of the residents said Sunday Igboho insisted that Seriki must leave the town. This, according to Igboho, is because so many people fingered him, that is, the Seriki, to be behind the insecurity in the area. Before his arrival, some youths were said to have made bonfires on the streets. Tẹ́ ẹ bá gbàgbé o, bàbá wa ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́, aláṣẹ ìkejì òrìṣà, àwọn náà wà lára àwọn tí wọ́n ti olóyè Sunday Igboho lẹ́yìn pé nǹkan tí ọmọ yìí ń jà sí nǹkan tó dára ni, máa ń sún bẹ́ẹ̀ olóyè Gani Adams ní ògbẹ́yìn àti àwọn èèyàn jankan nílẹ̀ Yorùbá tọ́mọ̀ wípé lótìtọ́ ni àwọn Fúlàní fìyà jẹ àwa Yorùbá tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Sunday Igboho, who is frustrated by the incessant killings, kidnappings, and destruction of farms allegedly being carried out by herdsmen in Ibarapa land. Igboho last Friday stormed the Fulani settlements in Igangan, Ibarapa North local government area and asked them to leave within 7 days. Igboho accused the Fulani community in the area of masterminding adoptions, killings, and other criminal activities in the area. Olóyè Sunday Igboho, akọni ńlá, owó baba dami, bẹ́yẹn bá máa ń ṣe eré, kò sí bí òye ṣe yẹ ẹni tó bá ń ṣe ohun rẹ̀. Ìjà gbogbo ìlú ni olóyè Sunday Igboho ń gbé o, ìjà gbogbo ìlú ló ń jà. Wọ́n ń jà fọ́kùnrin, wọ́n ń jà fóbìnrin, wọ́n ń jà fónílé, wọ́n ń jà fálejò tó bá ti jọmọ Yorùbá. Wọ́n ní ìyà gbọ́dọ̀ jọmọ Yorùbá kankan níbi táwọn bá wà. Ṣe rí pé ó yẹ ká máa dúpẹ́ ní báyìí. Ọlọ́run wá jẹ́ pé ìníyẹ wá púpọ̀, a dúpẹ́ fọlọ́run. Meanwhile, the Oyo State Police Command had warned residents of the state against engaging in any act of lawlessness and violence in any part of the state.
The new commissioner of police in the state, Ngozi Onodeko, gave this warning in a statement issued on Thursday by the police public relations officer in the state, Mr. Olugbenga Fadeyi. The police said 4 persons were injured when Igboho visited the place, and the Fulani also allegedly waylaid farmers returning from their farms the same Friday night and hacked 4 of them. Governor Seyi Makinde had on Wednesday in a state broadcast condemned the threat to evict the Fulani, while warning those behind the threat to desist or be ready to face the wrath of the law. Tẹ́ ẹ bá gbàgbé, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n pa á láṣẹ pé àwọn ò gbọdọ̀ gbọ́ pé ẹnikẹ́ni àbí èèyàn yìí yòówù kó lọ lé àwọn Fúlàní torí pé lábẹ́ òfin Sunday Igboho láṣẹ láti léèyàn kúrò ní orí ilẹ̀kílẹ̀ torí pé Nàìjíríà jọ ní gbogbo wa. Ṣùgbọ́n olóyè Sunday Igboho jẹ́ kó yé wa wípé àwa lè máa wò kí Fúlàní máa pa àwọn ìyá wa, kó máa pa bàbá wa, kó máa gbowó lọ́wọ́ wọn, kó máa pa ọmọdé, kó máa pàpà, kó máa gbowó lọ́wọ́ wọn.
This is live from Igangan. Capture picture aṣọ dúdú wọn yẹn, zoom it in. Màá control mi sí. To take picture. Zoom it in. Zoom it in. Have you captured that? Yeah. Okay. Take it on now. Otimbo.